Dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́yìn lọ́ba nítorí ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ fún gbogbo ọ̀nà tí ẹ̀yin Olúwa fi ń ṣẹ́gun fún wa, tí ẹ kò fi wá sílẹ̀, tí ẹ kò jẹ́ kí ìtẹ́ ọ̀tá kó ṣẹ lórí wa. Fún àánú àti ojú rere yín tí ó pọ̀ bí iyanrìn tí òkun ògo ní forúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kejìlá oṣù kejìlá. Ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kejìlá oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé irúfẹ́ ìgbàlà méjì. Irúfẹ́ ìgbàlà méjì. Àkọ́sórí wa la mú nínú ìwé Róòmù orí ìkẹsàn ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Róòmù orí ìkẹsàn ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. Àìsáyà sì kígbe nítorí Ísírẹ́lì pé bí iye àwọn ọmọ Ísírẹ́lì bá rí bí iyanrìn òkun o, apá kan ni a ó gbàlà o. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé Mátíù orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹrìnlá. Mátíù orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹrìnlá, tí ó kà báyìí pé nígbà náà ni ó wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé a ṣe ìgbéyàwó tán o, ṣùgbọ́n àwọn tí a ti pè kò yẹ o. Nítorí náà ẹ lọ sí òpópó-ọ̀nà, iyekíye ẹni tí ẹ bá rí, ẹ pè wọ́n wá sí ibi ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ wọ̀nyí sì jáde lọ sí ọ̀nà òpópó. Wọ́n sì kó gbogbo àwọn ẹni tí wọ́n rí jọ o, àwọn búburú àti àwọn rere. Ibi àsè ìgbéyàwó sì kún àwọn tí ó wá jẹun. Nígbà náà ni ọba náà wá ìwò àwọn tí ó ń wá ń jẹun. Ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìgbéyàwó. Ó sì bí pé ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ̀nyí yìí wà láì ní aṣọ ìgbéyàwó, kò sì lè fọ́ wọn o. Nígbà náà ni ọba wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ dì í tọwọ́ tẹsẹ̀, ẹ gbé kúrò kí ẹ sì sọ sínú òkùnkùn lóde. Níbẹ̀ ni ẹkún ìpayín keke yóò gbé wà o. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ni a pè o, ṣùgbọ́n díẹ̀ la yàn. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Jésù ń sọ kedere nínú ìwé Mátíù orí ìkeje ẹsẹ̀ ìkọkànléníogún pé kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run o. Èyí túmọ̀ sí pé kì í ṣe gbogbo ẹni tó ń jó tó sì ń yin Ọlọ́run nínú ilé ìjọsìn ni yóò lọ sí ọ̀run. Ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Ọlọ́run ni à ń pè ní ọmọ Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹsẹ̀ àkọ́sórí wa tí òní sọ pé bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni yóò di àtúnbí, àwọn péréte ni a ó gbàlà lọ́jọ́ ìkẹyìn o. Kì í ṣe gbogbo wòlíì, oníwàásù tàbí ajíhìnrere ni yóò dé ọ̀run o. Má ṣe rò pé gbogbo ẹni tó o bá sọ pé ènìyàn Ọlọ́run ni òun ni yóò dé ọ̀run. Nítorí náà tí o bá gbà tí àwọn ènìyàn Ọlọ́run kan ṣe ohun tí kò bá ìfẹ́ Ọlọ́run mu, má jẹ́ kí ó yà ọ́ lẹ́nu. Àwọn kan nínú wọn kò sí níbi ojú ọ̀nà tóóró rárá o. Wọn ò sí lójú ọ̀nà tóóró tí ó lọ sí ọ̀run rárá. Irúfẹ́ ìgbàlà méjì ló wà o. Ìgbàlà lẹ́sẹ̀kẹsẹ̀, irú èyí tó máa ń ṣẹlẹ̀ nígbà tí àwọn ènìyàn bá jáde síta lẹ́yìn ìwàásù láti jọ̀wọ́ ayé wọn fún Jésù. Ìwé Róòmù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàlá. Bẹ́ẹ̀ ni ìgbàlà pípé sì wà o, tí ó máa ń ṣẹlẹ̀ tí o bá ti forí tì í dé òpin, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Mátíù orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún. Gbogbo ènìyàn yóò sì kórìíra yín nítorí orúkọ mi o. Ṣùgbọ́n ẹni tó bá forí tì títí dé òpin, òun náà ni a ó gbàlà. Pé ó sì dúró lọ́wọ́lọ́wọ́ jẹ́ ohun tó dára o, ṣùgbọ́n o gbọ́dọ̀ dé òpin kí a lè gbà ọ́ là o. Àwọn kan ń kọ́ ni pé tí a bá ti gbà ọ́ là lẹ́ẹ̀kan, a ti gbà ọ́ là títí láéláé nìyẹn o. Pé a lè gbà ọ́ là kí o sì tún gbé ìgbé ayé bí ọmọ èṣù, pé wàá sì tún dé ọ̀run pẹ̀lú rẹ̀. Ìtànjẹ èṣù ni èyí o. O gbọ́dọ̀ pa ìgbàgbọ́ rẹ mọ́ pẹ̀lú owú, bí a ti ṣàfihàn nínú ìwé Fílípì orí ìkejì ẹsẹ̀ ìkejìlá. Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ̀yin ti ń gbọ́ràn ní ìgbà gbogbo, kì í ṣe nígbà tí mo wà lọ́dọ̀ yín nìkan, ṣùgbọ́n pàápàá nísinsìnyí tí èmi kò sí lọ́dọ̀ yín. Ẹ má ṣe ṣẹ́ ìgbàlà yín o, yọrí pẹ̀lú ìbẹ̀rù àti ìwárìrì. Èṣù yóò ṣe ohun gbogbo tó wà ní ìkáwọ́ rẹ̀ láti rí pé o padà sọ́dọ̀ rẹ̀ o. Má ṣe rò pé o ti ṣe ọ̀pọ̀ ohun ńlá fún Ọlọ́run, èyí sì ti fún ọ ní tíkẹ̀ẹ̀tì tààrà sí ọ̀run. O gbọ́dọ̀ dúró de òpin o, tí wàá fi dé ọ̀run. O gbọ́dọ̀ dúró de òpin tí wàá fi dé ọ̀run.
àìlásọ lọ́rùn ọmọ kìíní kan wọ́n ní ó tó àpérò àwọn ọmọ kìíní kan. Ọ̀rọ̀ àpérò ni èyí. Bó bá wa kọ wájú sí wa ẹ jẹ́ ká tá o. Bó bá kọ ẹ̀yìn sí wa ká tá. Bó bá kọ àwa nìkan ká tóró ara wa pa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti forí ti díẹ̀ pé. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi nígbà tí a pàdé lọ́la. Ó dàbọ̀.